Happy birthday to Big Daddy of Lagos. Ọmọ oníyá òmẹbi, bàbá Olúṣọlá, bàbá Ìyábọ̀, bàbá Dr. bàbá lọ́yà, olówó orí Tóyìn Àjọkẹ́ Adé ọmọọba Karounwis. Gbogbo ẹbí Karounwis pátápátá láti òkè òkun àti Nàìjíríà ni wọ́n kì í pé ẹ kú ọdún. Àṣèyíṣèmí ìsìlágbára dání wáyé. Àtúntò àrórè Àjàyí Tony Ṣódìpọ̀ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ṣó ń bẹ nílé ní àbọ̀rò òde? Ilé ló bá wà òbòde, yàrá ló bá wà òwò kọ́kọ́ ilé. Big Daddy of Lagos ẹ kú ọdún òní, ẹ sì kú àṣeyẹ. Bàbá mi dákun má ṣe bínú o, má ṣe bínú pé mo bá ọ láyé. Mo bá ọ láyé, mo pè é lórúkọ mi, borúkọ báyìí la fi ń fọba ládé ládé. Orúkọ là ń pèjòyè. Àjàyí dákun máa gbọ́ dídùn ẹnu mi. Àjàyí ògidì olú òlòló ní kànga àjípọ̀ òbomi oṣù wẹ́dà. Ẹni Àjàyí gbà tí ò lè gbà tán, ẹ̀bọ̀ra ní gbólúwa rẹ̀, igúnnugún ní kó sírú wọn lágbádá. Ẹkùn bàbá òde, ẹkùn pakóró wọlé, adára nílé, adára lóko, ògbórí ẹ̀fọn àrílé wọlá. Àjàyí tó wẹ̀ lódò tí gbogbo ọmọge ń yọwọ́ ṣẹ, wọ́n ń pé tèmi ni ó gbà, tèmi ni ó mú. Àjàyí Ṣódìpọ̀ pé wọn ò ṣe tẹnikẹ́ni, táyà mi Olúwatóyìn ni ó máa ṣe, nítorí ojú kan làdá tèmi ni o. Òkú ayọ̀, òkú ọdún o. Gbogbo ẹbí Karounwis ní òkú ayọ̀, òkú ọdún. Wọ́n ló sì kú àṣeyẹ. Wọ́n lọ́dún tó mú lò ní ọdún owó, ọdún tó mú lò ní ọdún ọlá. Ọdún ayọ̀ ló máa bá wọn ṣe, òní bá wọn ṣọdún ìbànújẹ́. Bó ti wù kó o pẹ́ láyé tó Tony, kò sí bó ti wù kó o pẹ́ láyé tó, onírú ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ṣíbí ilé rẹ̀ ò ní dín, àwo ilé rẹ̀ ò ní fọ́ porogodo. Mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́ o. Mo bá ọ dúpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba tó dá ọ sí tilétilé. Ó pa ọmọ nínú ewu ayé, ó dá ọ sí tọmọtaya. Mo tún bá ọ dúpẹ́ pọ̀ ní ṣojú rẹ kò bá ẹ lórí ìdùbúlẹ̀ àìsàn. Ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè ọba. Orí àyànfẹ́ Ẹlẹ́dùmarè lórí irú èyí gbà. O ò ní mọ̀ kó rọ ayé lọ́lá Ọlọ́run ọba. Gbogbo ẹbí Karounwis pé kí n máa kí ọ sówó, wọ́n ní kí n máa kí ọ sọ́lá, wọ́n ní kí n máa kí ọ sáìpé èyí tí ṣe balẹ̀ ọ̀rọ̀ dandan. Wọ́n lọ ṣọdún owó, oṣọdún ọlá, oṣọdún iyì tó pọ̀ jaburata. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa bá wọn ṣe, òní bá wọn ṣọdún bànújẹ́. Orógbó ajé ògbó, àtọ̀ ajé òtọ́, òbí ajé òbí kú dànù dandan. Bó ti wù kó pẹ́ láyé tó, òní bá wọn rógun àdágbénú pálọ̀ bí ẹranko. Rere gbogbo wá di ilé o. Mo lérè gbogbo ìdílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ wọn ní Ìjẹ̀jà lẹ́gbàá Aláké, ọmọ wọn ní Ìjẹ̀jà ọmọ ọlọ́rẹ́, ọmọ ọlọ́rẹ́ mọ̀kun, ọmọ bọ́kọ̀ mi lówó máa fi jọba, bọ́kọ̀ mi ò lówó máa fi jọba. Bébí nínú ilé àwọn bàbá tirẹ̀ ni. Ẹ̀gbá ọmọ Lísàbí o. Ẹ̀yin lọmọ ẹ̀gbá ọmọ Lísàbí, ọmọ agbóǹgbò àkàlà, ọmọ erinjó ogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, àrídìí ògo, bídìí ògo, bídìí ògo lójú ogun. Ẹ̀gbá àjọgbẹ̀rú ni o. Ẹ̀yin lájọgbẹ̀rú má jọgbẹ̀kọ, nítorí ẹrú ní sí ni, ẹ̀kọ́ kì í sí nìyàn. Mo ní mẹ́rin lẹ́gbàá, ọ̀tọ̀lẹ̀gbá kéjọgbẹ̀rú má jọgbẹ̀kọ. Àní mẹ́rin lẹ́gbàá, ọ̀tọ̀lẹ̀gbá kéjọgbẹ̀rú má jọgbẹ̀kọ. Ẹrú ní sí ni, ẹ̀kọ́ kì í sí nìyàn. Ẹ̀gbá rẹ̀ gbẹ́gùrà sóró, ọmọ àfipọ́npọ́ lọ́ta. Ẹ̀gbá lòun, òwú ajíbọ́sì, òwú ajíṣebí ọba. Ó yá pín ire láàrẹ, Àjàyí Tony pín ire láàrẹ. Aráwù kí n rọrọ, awí mẹ́nu kúrò ní tòun. Yẹ́yẹ́rí mo mọ ohun kò mọ̀ tí ká má rojú kòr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 ò. Àjàyí Tony bàbá rẹ̀ ṣe púpọ̀ lọ́rọ̀ rẹ̀, ìwọ lọmọ lákèsí o. Ó yẹ dákun tẹ́wọ́ àdúrà kó máa gba ire ẹnu mi. Wọ́n láhùn tó ń jẹ́ kan, ayé rẹ̀ ò ní kan. Wọ́n láhùn tó ń jẹ́ jì, ayé rẹ̀ ò ní jì sọ́fìn ayé. Wọ́n láhùn tó ń jẹ́ ta, ayé rẹ̀ ò ní tàbí gúgúrú. Wọ́n láhùn tó ń jẹ́ rí, ayé rẹ̀ ò ní rí tọmọtọmọ. Wọ́n láhùn tó ń jàrún, ayé rẹ̀ ò ní rún jégéjégé. Gbogbo ohun tó fa láfíà ara kójọ ò ní rún mọ́ ẹ lọ́wọ́ lágbára Elédùmarè ọba. Wọ́n láhùn tó ń jẹ́ fà, ogun àfà tó ò ní jẹ́ tìrẹ lọ́lá Ọlọ́run ọba. Ọfà yóò ní bà ọ́ tọmọtọmọ. Wọ́n láhùn tó ń jẹjẹ, ò wá níjẹ gúgú kẹ́yìn ẹran. Wọ́n láhùn tó ń
jẹ̀sán onírógun àìsàn lágbára ọlọ́run ọba wọlá ọ̀run tó ń jẹ́jọ onírógun ẹjọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ oníjẹ́ tìrẹ nínú ọdún tuntun wọ́n ní kó wọlá ọ̀run tó ń jẹ́ wá wọ́n ní ire owó àmọ́ wá ẹ wálé ire ayọ̀ àmọ́ wá ẹ wálé àṣeyọrí àmọ́ wá ẹ wálé nínú ọdún tuntun gbogbo ẹbí Karounwis ní tilé tó kọ́ ní kí n máa wí fún ọ pé kó o ṣàmọ́dún o wọ́n ní kórìjọ́ ò dàgbà kórìjọ́ ò pẹ́ láyé kórìjọ́ ò tágbàlagbà ṣe ìwọ ti ṣọdún òní náà o tó ní ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlálá ẹ̀mí gígùn àti fàyàbalẹ̀ ọkàn wọ́n ní kí n máa kọrin fún ọ wípé happy birthday to you bàbá dáadáa big daddy of Lagos wọ́n ní many happy returns wọ́n tún kọrin pé for you are a jolly good fellow for you are a jolly good fellow for you are a jolly